من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد ada ope fun olohun alhamdulillah atore ke ati ge fun asiwaju wa anabi wa muhammad sallallahu alaihi wasallam ike atola ko ma ba nabi leyin ta dupe fun olohun ta tore ke ati ge fun asiwaju anabi wa muhammad abi olohun ba ki kena ko kari en kan kan wa awon ya wa nabi awon mo re awon sahaba re ki kena ko kari gbogbo won allahumma amin ope ni fun olohun ba to tin ki ramadan eleketa le logun ko tun soju wa eni ni ramadan di 23 ele ketalelogun 23 olohun o enu mo ba iseju die to ku ti a fi gba tan yi olohun ko se ni rorun fun wa wala la haula wala quwwata illa billah leni kini o mo je akole ibani soro wa ohun na ni fi shuruti sawm majemu tin be fun awe wa hukmu sawmil musafir ati kini dajo awe ni to fe rinrin ajo wal marid awe ni ti ara re oya wa shaykhil kabir kini dajo awe agbalagba to ti darugbo lokun abi lobirin wal hamil wal murdi'i kini dajo alaboyun ateni to nfomo loyan lowo to nfomo lomu kini dajo won ninu islam kagbe lati bi majemu awe you start to fi wujubi sawm ala almuslim an yakuna akilan baligon gugu eni to ba fe gba awe ramadan majemu number 1 gugu eni to ba ti fi le je kini o to ba fe fi le je eni to mo gba awe ramadan oni to ngboro je kini o number 1 wujubi sawm ala muslimin o koko di oran yan fun ke yan je muslimi eni ti o ba kin se muslim to ba gba we ramadan ko se kini o ko lawe eh ah emi no ma ba awon muslim gba we ta we won ba ti de emi no ma ba won gba mo like awe yen abi se bo olohun kan la jo nsin olohun kan ko la jo nsin o emi o wa nu je pe jesu ni nsin ohun ló fi máa sọ pé jésù ní máa sìn o òun ni máa sìnkú ọ̀pọ̀ ènìyàn ló ń wí pé ta lọ lọ́rùn mi jésù dá mi lọ́la òun ní máa sìn o àwọn kan bẹ tó já pé jésù lọ́la wọn sìn ẹ máa gbọ́ I have decided to worship Jesus I have decided to worship Jesus no going back no turning back awon kan so pe anabi wa isa jesus christ lawon ma sin won tun ko ni yoruba pe mo ti se leri pe ma sin jesus o mo ti se leri wi pe ma sin jesus o ohun ni ma sin o ohun ni ma sin o e wa so po lohun kan na la jo nsin ba la se sin lohun kan na a wa nsin allah la fi wa change en ti wa wepe ala ni ma sin o o o o ala ni ma sin o opo eniyan lo wepe ta lo lorun mi ala da mi lola ohun ni ma sin o aran to wa yi to loyinbo yen wepe I have decided to worship Allah I have decided to worship Allah no going back no turning back mo ti se leri pe ma jo sin fala mo ti se leri pe ma jo sin fala ma jo sin fun ma jo sin fun awa so pe a ma jo sin fun Allah àwọn kan sọ pé àwọn ò máa jọ́sìn fún jésù tó bá rí bí ọlọ́run kan náà kọ́ là ń sìn torí pé jésù ìránṣẹ́ ọlọ́run ni ẹrú ọlọ́run ni àlá òun ló dá jésù àlá òun ló rán jésù níṣẹ́ nítorí ẹ̀ gbogbo ẹni tí ó bá gba àwẹ ramadan wa number 1 tí ó jẹ́ stimulated
15 ti won gbe le fun itohun ohun na ko je kini o an yakuna musliman yo je muslimi elekeji akilan yo je ni to ni la kai eni to ba ni ode ori ko ni gba ewe o tori pe kini eni to ni ode ori to yawere to ni gangangan o le gba we nisin to wa lohun gba we o ti le lo je nkan ko ni mo ko o je nkan o le mu nkan gbogbo ohun teyin sa fun ohun le mo sa fun tori pe kini ko lalafia daada nitori e eni ti o gba we ramadan o gboro je eni to ni kini o to lalafia to kin se eni ti o yawere ibe yen eleketa ton wa mu jade na ni pe anyekuna baligon eni ti o gba awe ramadan o gboro je kini o eni to ti balaga ti o kin se omo kekere ti o ti gbonju bi omodun kan omodun meji omodun meta omodun merin omodun marun omodun mefa ti o ti gbon afi te ba kan le fe ma ko die die te ba ni oke afi ma ko ni mo se pe to ba dagba ton ni o se mo gba we se mo ki ko mo to gbon dada po mo gbon dada to ba lo mo balaga atokunrin ni atobinrin ni o papa a saba ma wo omo na o le lodun mewa tori pe kini omo dun mewa mi sin wenta lokunrin ati lobinrin yo ma wenta yin le se ma so pe ah wole lo jari ya lo we ninu bathroom ko ti gbon lo fin wenta to ba ti gbon ni siko ni wenta mo abi awata jokule lagbalagba nsin e wo lo le wenta nu wa e ri pe awo le wenta igba kan de ti wa ta na ti wenta ri sugbon awon kan wa awon wenta ri o awon kan be won we ni tari e bere lo mi pa awon ni won we ni tari won de wa kekere won de we ni ta ni gbo omo lowo kin we ni ta tori pe kini bi o si ni flat a wa ni duplex bi o si ni duplex so inu kini o inu flat lo mo lowo ti ma nwe ta mo talika ni ma nwe ni ta o ya lo we le nkule afi to ba ja si pe boya se mo pe ti en ba wa kekere ato mo lowo ato mo talika ko si ti o le bo patale ko mo sari kidi le nkule àfihàn ẹnìkan ṣùgbọ́n pé wọ́n ń wẹ̀ ń ta ọmọ tálíkà ni mo ṣe kí ni mo ń wẹ̀ ń ta ọmọ olówó máa ń wẹ̀ nínú jacuzzi ni àbí kó wẹ̀ ló ń dá ṣáwà ọlọ́run kò ṣe dáadáa fáwa náà ibi tá a ti lọ òun náà ni pé ẹni tí ó gbàwẹ̀ yóò jẹni tó ní làákàyè kò ní jẹni tí ó ya wèrè tàbí ọmọ kékeré tí ò tí gbọ̀n àfi tó bá kàn yín pé a fẹ́ máa kọ́ ọmọdún mẹ́fà méje mẹ́jọ a fẹ́ máa kọ́ wọn kó lè mọ wọn lára kó torí pé wọ́n bàlágà likọ́lì sọlọ́láwọ̀ àlẹ́wọ̀sẹ́lám ẹ̀rí líle látọ̀dọ̀ ànábì tá ànábì sọ wípé rúfin àlẹ́kọ́lá àn tàláàtà ànábì sọ pé wọ́n ti gbégbé gègé fún àwọn mẹ́ta kan wọn ò ní kọ ẹ̀ṣẹ́ lẹ̀ fún wọn láéláé tán bá ṣẹ̀ wọn ò ní kọ ẹ̀ṣẹ́ lẹ̀ fún wọn ta làwọn mẹ́ta yẹn alákọ̀ọ́kọ́ ńbẹ̀ a ní lè mọ̀ jìnnú hátà yẹ fi kọ̀ wọn ò ní kọ ẹ̀ṣẹ́ lẹ̀ fún tó bá ya wèrè dìgbà tó máa fi lálàáfíà ẹ ti mọ̀ kí wèrè ni tó bá ti ń lọ ó máa ń mú gidá ní agbé táyà sórí awọ aṣọ bí oríṣi mẹ́ta oríṣi ṣùgbọ́n ló máa kó sọ́run ẹ ti mọ̀ kí wèrè ni ẹ wá ń rìn lẹ́gbẹ̀ẹ́ ó kọ̀ fún yín 14 wèrè ń bọ̀ wá rìn lẹ́gbẹ̀ẹ́ wèrè ó wá fún ẹlẹ́ṣẹ̀ níkùn ẹ dákun ṣé wọn ní kẹsẹ̀ torí pé kò mọ ohun tó ń ṣe ẹni tó lálàáfíà ò ṣe fún ẹlẹ́ṣẹ̀ ńkùn kò ṣe yín ẹlẹ́ǹkan náà lọ́rùn tó bá tẹ̀yìn lẹ́kọ̀ọ́ bí ọ̀rẹ́ ẹ̀tẹ́jọ́ ń ṣeré pa ni ṣùgbọ́n ẹni tó lálàáfíà náà máa nà màtẹ́kan kọjá lẹ́gbẹ̀ẹ́ ara yẹn jọ kọjá náà ni ṣùgbọ́n tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wèrè ó lè tutọ́ sí ẹ lára gan ó lè fa ẹ láṣọ ó lè tì ẹ dànù gbogbo tó bá ṣe fún ẹ ìwọ ló rìn lẹ́gbẹ̀ẹ́ wọn ní kẹsẹ̀ lẹ̀ fún o ẹni kejì tí wọn ní kẹsẹ̀ lẹ̀ fún wàhání nọ́ìm hátàyẹ̀ sẹ́ ìkìzọ̀ wọn ní kẹsẹ̀ lẹ̀ fún ẹni tó ń sùn dìgbà tí ó fi jí bóyá yẹn kan ń sùn nísìnyí ibi tó wá ń sùn fí bíá fíìmù tó wù mọ́jú fíìmù tó ti mu tí bẹ́ẹ̀ ni ó lọ́kọ̀ sọ kẹlẹ̀ bá ń gbọ́ tí díẹ̀ wá kí n mú ṣe wọ́n mùsùlùmí ìgbọ́dọ̀ máa sọ̀rọ̀ nǹkan ó dẹ̀ ń sùn àbí ojú oorun ló wà ó kàn sọ̀rọ̀ ni kò ní da fún gbogbo ẹyin tẹ̀ wọ́n wájú mi ẹ̀ ẹ̀yin tẹ̀ wọ́n wájú ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ ó kàn ẹ̀ mọ̀ bóyá ó ṣe pè lójú oorun lọ́wọ́ ni ó wá ṣe pè fún gbogbo ẹyin tẹ̀ wọ́n wájú ẹ̀ kẹwàá lẹ̀ ẹ̀wá fún ládìí pé àtà ni kò ní da fún kò mọ́ ń sùn ni ó ń làlá ni àbí ẹni tó ń sùn nígbà tó ń sùn ọkùnrin méjì ń sọ ẹgbẹ́ ara wọn àwọn méjì sùn lọ́wọ́ jọ̀wọ́ ní mọ́ṣáláṣí ni mọ́ṣáláṣí wà ní mọ́ṣáláṣí òun wá sùn kò mọ́ tí ń ṣe ó kàn gbọ́wọ́ sórí ẹpọn ẹnì kejì ni ìyẹn wọ́n yé ẹ̀rú kọ̀ bàá yẹn lójijì ni kò mọ kọ́kọ́ ó sùn kò lẹ́sẹ̀ gbọ́dọ̀ náà ó ti sùn tí wàá sí pé ó ń pretend o àbójú oorun ló wà ó wá lálàá pé òun lùlù ìwọ tó wá wà lẹ́gbẹ̀ẹ́ orí oorun ni orí tiẹ̀ wá dán ó wá fún ẹ ní kò bí àìtòsí ni bí orí ẹ wà ó wá gba ẹ ní orí òun sì lálàá pé òun lùlù ni
wa lo be baja ori lu ko baja lori pe ko mo ohun tin se won ni kese ele fun bakan na wa ani sabiyi hatta yahtalima won ni kese ele fun mo kekere ori gba to ba to bere sin ni sun asun lala to ran ba tin sun to nda kan sara to ti balaga gbogbo to ba se ngba na won ni kakun kankan o omo ekere nisin o wa mu pure water o kan te inu obe te nse se se o kan mu pure water bi merin no ko lo te sinu eni fu eyin na se gbowe si bi e se gbe pe obe yin si bi to wa ati to ko mo kankan ko mo kankan wa in kanat muslimatan yushtaratu laha fi sihhati sawmiha an takuna tahiratan min damil haid wan nifas to ba je po birin ni to nse nkan osu ẹni tó bá ń ṣe nǹkan oṣù kò gbọdọ̀ ṣe kí ni o kò gbọdọ̀ gbàwẹ̀ orúgbà tó bá tó parí nǹkan oṣù ẹ̀ obìnrin tó ṣe bímọ ẹ̀jẹ̀ bímọ wá ń bẹ lára rẹ̀ kò gbọdọ̀ gbàwẹ̀ orúgbà tí ẹ̀jẹ̀ ìbímọ bá tó dá ní ara rẹ̀ likọ́lì sallallahu alayhi wa sallam fún ọ̀rọ̀ tá a nábì sọ fi bayani nukusọ ni dín ní mara nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn obìnrin bí kò ṣe lè pé tó àtàwọn ọkùnrin nígbà tá a bá ń ṣe àwọn kankan anabi wa sọ pé alaysat idha hadat lam tusalli wa lam tasum ṣe ẹyin náà mọ pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù àbí nígbà tó bá ń tẹ́jẹ̀ bí mo bá ṣe wà láàárẹ̀ ṣe bẹ́ẹ̀ náà mọ pé kò ní kírun bákan náà kò ní gbáwẹ̀ anabi fi sọ wípé obìnrin wọn ò pé lẹ́sìn tó àwa àwọn àsìkò kan wà tẹ́ pé ṣe mọ pé tóbìnrin gbogbo òórùn tó bá jẹ nígbà tó fi ń ṣe nǹkan oṣù kò ní ṣe kí ni kò ní gbà padà àsìkò tó fi ń ṣe ẹ̀jẹ̀ bímọ gbogbo irun tó bá jẹ nígbà náà kò ní ṣe kíni kò ní gbà padà ọlọ́run fún ọlọ́run bá fún ààwẹ̀ nìkan ni ó gbà padà ààwẹ̀ nìkan ni ó gbà padà tó bá ń ṣe nǹkan oṣù àbí ẹ̀jẹ̀ bímọ tó bá ti rí pé ààwẹ̀ yẹn lọ tán àbáwẹ̀ náà lọ tán padà parí nǹkan oṣù àbí ẹ̀jẹ̀ bímọ yóò wá gbà padà àwọn wa ni ọlọ́run bá fún ní excuse tó já sí wípé àwọn ènìyàn tí wọ́n bá gba àwẹ̀ tọ́lọ́run bá allah subhanahu wa ta'ala já sí pé wọ́n lè gbà á létà wọ́n lè má gbà lásìkò ìgbà tó bá ń ṣe nǹkan yẹn lọ́wọ́ pẹ̀lú ògbó ọlọ́run tí a bá wo ojú ago wa a rí pé ọjọ́ ti lọ so a tẹ̀síwájú níbi tá a dé dúró yìí a tẹ̀síwájú níbẹ̀ ní ìjọ míì a sọ̀rọ̀ nípa arìnrìn àjò ẹni tó bá fẹ́ travel ṣé yóò gbàwẹ̀ ni àbí yóò fàwẹ́ lẹ̀ aláàárẹ̀ àgbàlagbà tó ti darúgbó àti àwọn bẹ́ẹ̀ lọ báwo ni wọ́n ṣe ṣàwẹ́ wọn a mọ̀ ṣàlàyé tó bá di ọjọ́ míì wasallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallim subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh